Shalom gba de eni. Awa ma re di onise ara. Ti o de se bi. Ti o de se ye lowo wo. Iwa le wa laye o wa laye. Emi o mo bi to wa leni sa. Mi o mo bi to tin gbo ma lara loni. Abo ti e wa lori aisa kan. To wo pe iwo Olorun ba koko gbe mi mi. Ta ba so fun egbe ko ti iya. Nbi o se ma kuro lori akete aisa yen. Pe ko dun to pari iyanu to reti. To ti e focus o ma sele si enko. Ani gbogbo mi to ba wa loni dupe pere Olorun bi temi bayi. Sora e domo lope ko ma dupe. I just want to say baba ose mo fe yin elogo loni Olorun oba. Oba ti dani si. Oba ti ki fini sile. Apata nla ti enikan ko le ri die. Oba gbani gbani gbani. Nigba ti mo ni aye ro ko le ri ni mu. Oba ta o le ye lowo wo. To ba so pe o denu aye eda o de ni yen. Alagbara to ma so alagbara aye di alailagbara. Melo la fe so melo la fe ka. Ani yen gan ni mo fa pole loni olaye mi ajide olaye ka. Mo se ni mo gbe yin ololufe mi patapata. En to ma lara, en ti ebole, en ti faaji. Pale ati mi sara wa emi don ti mi ah mo mi se yin I miss you guys. Mo mi se yin gan. E je dupe ife, e je dupe gbugbe, e je dupe messages. E je dupe gbogbo igba. Ki lo sele ni o, awon ni gba ni o, be ni o. Omore na lo ma gbe yin gbogbo wa, gbogbo yin baba mi, laya ati alafia well. Mo wa laye mo wa laye mo de wa laye mi oluwa lolope ati gbogbo eyin te pe mi ati gbogbo eyin te ki mi ati gbogbo eyin te dide ati eyin gbogbo te morally ni o financially ni o spiritually ni o all support gbogbo yin mo dupe lowo yin pata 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 e o ni dare ka saye yin lase idumare e wa wo gbogbo yin pata pata bo ti wo ke pe laye to e ni ge ka ba mo ni geje la se du mare olorun ba ma ni fe yin o ife te wa ri yen te ni sara e be ajide ma sa gbogbo gba e le rara gba ni mi elese ni mi o pe mi o mo mi o tun kokko sugbon loju ti yin e fi ife olorun ba e nwo mo mi lara ife ye ko ma ko rara mi o be ni ko ni ko lara ti yin na faaji lawa ni bi ti bebe ti nlo apodo keje budupe lowo olorun ajo be lose na ni atojo wa bi na ni ah o de ti de ni ana a ma gbohun e mo won ma re un wi mo ko ma je ti wa bebe e de se nlo o de continue ko de ti duro ko de ni duro la shed mari ati gbogbo e lo fe wa patata te ti ba ile ise faaji bere lati olu keje sey mo gba ladua pe irewo ire omo ai ku ti se baale oro ko ma je ti gbogbo yin patapata faaji yo le to lede yin se baale to ba ti je to te mi e baale lo se faaji faaji o le to lede yin bebe ma lo nu ise yin ni bebe ma lo lede yin bebe ma lo ni ko ni do lagbara olohun e le ka se ba ti se ni to ma lara we loni pe lati leyan olohun ba ti mo fi se ku aseyori lojo gbogbo nigba gbogbo gbogbo e lo lo fe le patapata I love you I love you I love you I love you come on flow pe lo laye mi ajide online ka arudu e bi oya gbo bi ani gba na so baba iwa ada ofa bi ani do lo ma dere were kanu ko ah mo lu se agan lele isalu yeye o ama jokore debi si awon ti do mo osalu awon jcfc awon ti do mo osalu ba awon are do na a ti do mo kepa ile isalu ise mo ni egbe a se ma fun yin ni green card e ma wori abi o baton to god be the glory to god be the glory to god be the glory pe ati e ma ma gbohun ara wa loni to god be the glory.